Ẹ káàbọ̀ sí Yoruba Roots. Lénìí, a fẹ́ kọ́ àwọn ọ̀rọ̀ ìdánilójú tí a lè máa sọ sí ara wa tí a bá jí ní òwúrọ̀. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí wọ́n dára púpọ̀. Nínú ìṣe Yorùbá, ọ̀rọ̀ ṣe pàtàkì. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí á máa ràn wá lọ́wọ́ láti mọ̀ pé a ní agbára, a dẹ̀ dára ní bí Ọlọ́run ti dá wa. Ẹ tẹ̀lé mi ká lọ kọ́ àwọn ọ̀rọ̀ náà. Mo lágbára. Mo lágbára. Ẹ sọ pé mo lágbára. Èyí túmọ̀ sí I am strong. I am strong. Mo lágbára. Inú mi dùn. Inú mi dùn. Sọ tẹ̀lé mi pé inú mi dùn. I am happy. Inú mi dùn. I am happy. Mo rẹwà. Ẹ jẹ́ ká sọ pé mo rẹwà. Mo rẹwà, which means I am beautiful. Mo rẹwà. Mo gbọ́ràn. Sọ pé mo gbọ́ràn. I listen. Mo gbọ́ràn. Mo nífẹ̀ẹ́ ara mi. Mo nífẹ̀ẹ́ ara mi. Sọ tẹ̀lé mi pé mo nífẹ̀ẹ́ ara mi, which means I love myself. I love myself. Mo nífẹ̀ẹ́ ara mi. Ẹ jẹ́ ká tún wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí tá a kọ́ lénìí o. Àwọn ọ̀rọ̀ ìdánilójú tá a kọ́. Ẹ jẹ́ ká tún wọn wò lẹ́ẹ̀kan sí i. Mo lágbára. Mo lágbára. Inú mi dùn. Inú mi dùn. Mo rẹwà. Mo rẹwà. Mo gbọ́ràn. Mo gbọ́ràn. Mo nífẹ̀ẹ́ ara mi. Mo nífẹ̀ẹ́ ara mi. Mo lérò pé a ti kọ́ àwọn ọ̀rọ̀ ìdánilójú tá a lè máa lò fún ara wa lénìí. Kẹ́yin náà máa sọ àwọn ọ̀rọ̀ yìí sí ara yín láràárọ̀ kẹ́ ẹ tó jáde. Tẹ́ ẹ bá fẹ́ràn fọ́nrán wa yìí, kẹ́ ẹ rí i pé ẹ fẹ́ràn rẹ̀ nísàlẹ̀. Kẹ́ ẹ dẹ̀ sọ fún wa àwọn ọ̀rọ̀ ìdánilójú wo ni ẹ̀yin náà máa ń lò fún ara yín. Ẹ ṣé gan ni o. Ó dìgbà mìíràn. Ó dàbọ̀.